délé mi o aṣọ ọwọ́ mo dé kó sọ rẹ̀ kẹ́kẹ́rẹ́ délé mi o ayé lè jà ilé jàyà àfọwọ́ mo dé kó sọ sọ́ọ̀tẹ̀. Wọ́n ti jókòó. Kí ló lọ sọ bàtà yín sí? Padà. Máa bẹ̀rù ti lọ mú bẹ́ẹ̀ tí máa ń mú ẹ̀wù bẹ́ẹ̀ ní ṣe ń rùn. Ní tí ìjọba gbé ṣé fẹ́ jẹ́ máa bú mi ni. Ẹ pẹ̀lẹ́, táyà yín ti wá balẹ̀. Ó dáa, owó tí mo béèrè nǹkan 500. 500. Yóò di ààrẹ ẹ fẹ́ràn owó. Tábà fẹ́ràn kìkì ni ká fẹ́ràn. Ọwọ́ fẹ́ 500. Ọ̀nà ebi kọ́ bà ló. Má ṣùgbọ́n ẹjọ́ bẹ̀rẹ̀. Kọ́ bà ló aṣọ rẹ̀. Ọwọ́ bí ọ̀kẹ́ èmi àtẹ̀yìn gbà. Ibi ọ̀kẹ́ kọ́bọ̀dù àbí àjọ ìgbà kọ́bọ̀dù. Ibi ọ̀kẹ́ kọ́bọ̀dù. Ibi ẹ̀rí bá. Owó àmẹ́ ọkọ̀ kó bá ta sọ̀rọ̀ ẹ̀rí bá ta sọ̀rọ̀ lọ́pọ̀ ẹni. Bá ta sọ̀rọ̀ lọ́lọ́ ẹni. Bá ta sọ̀rọ̀ àmẹ́ ọkọ̀. Ẹ ṣe bá mi. Kárí. Ló jẹ nífẹ̀ẹ́ yín náà. Ọṣẹ. Ẹ yá máa mu tí yín lọ. Kí wọ́n mú. Ọṣẹ mi láti. Ẹ jókòó lálẹ́ mú dání. Ẹ jókòó. Abẹ́sùn kí n gbé yín wọlé. Ẹ jẹ́ sáré lọ mú. Ok, báyìí. Àwọn ọmọdé